Good afternoon. The State News. Babatunde Bolatito is my name. Osun State government says positive feedback and impact of food support scheme on the people of the state and encourage it to sustain the initiative. It further disclosed that over 500,000 households are directly and indirectly benefited from an initiative that was introduced last year as a deliberate effort to revolutionize agriculture, encourage young and old farmers to bring succor to the less privileged and vulnerable members of the society. Speaking during the flag-off of the 17th edition of Food Support Scheme at the Local Government Service Commission, State Government Secretariat, Governor Adegboyega Oyetola said it is on record that the initiative has had positive impact on the lives of the people and made living less burdensome to beneficiaries who are largely vulnerable segments of the population. The governor was represented by the Secretary to the State Government, Prince Wale Oyebamiji, noted that introduction of scheme codenamed Onje Ileri had complemented his efforts and revolutionizing the agricultural sector and boosting the state's economy. According to him, the positive impacts of the scheme on the lives of the people were a clear testimony to the fact that the government has been meeting up the target and actualizing the set goals at making life bearable and worthwhile for the citizens. Responding to questions from journalists, the Commissioner for Regional Integration and Special Duties, Engineer Orlando Kombadmo, said the scheme had really helped in building a number of entrepreneurs and raising youth to actualize their socio-economic dreams. As Osun State Government declared a public holiday to mark Ishashe Day, other states' governments in the southwest region have been urged to follow suit. The Agbongbon of Osogbo land, Chief Ifakayode Ifaniyi, made a call in an interview with OSBC News, noted that those who engage in ritual killings are not traditionalists, adding that traditional religion abhors shedding of human blood. Our reporter, Oluchamuda, brings details. The Ishashe festival is celebrated by all traditional worshippers to pay special homage to their deities, as it often climaxes the culmination of traditional religious activities and festivities. Since 2014, the Osun State government had often declared the day as a public holiday to allow traditionalists display their culture and spirituality with parties, festivals, parades, as well as display of traditional apparels to attract tourists from other parts of the world. And this year was not an exception. Speaking on the significance of the day, the Agbongbon of Osogbo and Chief Ifakayode Ifaniyi stated that the Ishashe festival is the unification one that allows the adherents of different traditional believers to come together under one umbrella to pray for the progress of the state and the country at large. Chief Ifaniyi, who maintained that Nigeria needs prayers at this trying moment, urged politicians to implement policies that will positively touch the lives of the people, irrespective of ethnicity or political divide. One day that all people of traditional faith, whether Ifa, Obatala, Ogun, Sago, Oya, all of us will gather together to praise with one voice to Almighty God and to pray for peace, unity, and progress of this country. While responding to questions about the high rate of incidents of ritual killings in the society, the traditionalists maintain that those who are involved in ritual killings are not traditionalists. He maintained that the traditional belief abhors shedding of human blood for any purpose, just as he called on security agents to always ensure that criminals that perpetrate such heinous crimes are brought to book. We are using herbal supplement to heal people. We are using animals from the market to heal people, to solve people's problems. So to do things for people's good luck or upgrade, we don't have to kill human being. I thought it's a big abomination. It's a big taboo to drop the blood of human being. He appreciated the Osun State government for declaring Ishashe Day as a public holiday, just as he called on the governors in the southwest to emulate Osun State in that area.
Oluchi Amuda, OSBC News. The Independent National Electoral Commission INEC has been advised not to make available the updated voters register to Osun State Independent Electoral Commission (OSIAC) for the purpose of the proposed local government poll planned for October 15, 2022. In a letter signed by the State People's Democratic Party legal advisor, Ashim Abioye, INEC was also advised to stay aloof from the proposed local government election being organized by OSIAC. Abioye noted that the insistence of the OSIAC chairman in going ahead with conducting the local government poll was in contravention of the provision of the Electoral Act 2022. The Osun PDP lawyer stated that a legal action has been instituted in the Osogbo Federal High Court to ensure that the provision of the Electoral Act 2022 were complied with by OSIAC in the conduct of local government election in the state. The OSIAC chairman, Segun Oladito, had last week announced that the commission will be conducting local government election in Osun State in October 15, 2022. The OSIAC chairman also stated that the election was in line with Osun State Independent Electoral Commission Law 2022, which had been assented to by Governor Adegboyega Oyetola. In the meantime, Osun State chapter of All Progressive Congress APC has cautioned the opposition People's Democratic Party in the state to stop turning itself to an instructor of an independent statutory body like Osun State Independent Electoral Commission, OSIAC. According to the state chairman of the APC, Prince Boyega Famodo, in a statement issued by his media advisor, Kola Olabisi, the PDP lacks constitutional power to dictate to OSIAC, which derives its creation and existence from the Electoral Act 2022. Famodo reminded the state chapter of the PDP that the symbiotic relationship between INEC and the OSIAC is not a master and servant type, but mainly advisory in status. The Osun State PDP chairman, the Osun State APC chairman, conclusively submitted that such directive by the state PDP to the INEC not to release the updated voters list to the OSIAC for the purpose of conducting a free, fair, and credible local government election is unlawful, and should be disregarded in its entirety. The death has occurred of Elder Joshua Agbolade Akide Oshudina of Balogun's compound, Okelaro Federal local government area, aged 89. According to a release by this family signed by Joshua Adedayo, Pa Oshudina died last Wednesday. During his lifetime, he was conscientious, dedicated, and highly meticulous educationist who taught at one time or the other at Advanced Grammar School at the Ejibo Baptist High School, Ejibo. Meanwhile, Elder Joshua Oshudina was the first indigenous principal at Okelaro Grammar School, where he taught for almost a decade and the judged by Okelaro community and all students association as an exemplary principal that has led its educational morals, religious legacies on the footprint of the sands of time as a role model in all spheres of life. Pa Oshudina retired at Uruki High School at Gubele Osogbo after a meritorious service of 35 years. In the meantime, Elder Joshua Agbolade Oshudina was survived by his beloved wife, Deaconess Mrs. Rachel Arike Oshudina, children and grandchildren. That ends the state news on OSBC TV. Please join us at 5 for the evening news. Good afternoon.
má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi. Àfọwọ́fà ló pọnú ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni káftó ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́, ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ńlá gógó, ẹ jẹ́ ká jọ ṣe kò ní sómìyalé. Ṣẹ́gbọ́ ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Tó ló dára bá ṣe tẹ́ ní wàhálà oṣù sí. Ẹni balẹ̀ nílẹ̀ mọ́ fún ẹ jẹ́ ká kolẹ̀ ká tún kó dọ̀tí wá. Drainage ó ṣe kókó kí wọ́n kó gbẹ̀jẹ̀ kó tún fẹ̀ gidi gan. Ìjọba wa ẹ dìde aráàlú gbogbo àká máa wọ̀n. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà. ẹ̀ka sàn àsìkò iṣẹ́ látàrọ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́mọ fún yín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní ọ̀kan òjọ̀kan ẹ̀rí máa jẹ́ mìíṣó tóun rí tóun sì gbọ́ látọ̀dọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ yìí lórí àgbékalẹ̀ oúnjẹ ọ̀fẹ́ tí ìjọba ń pín fáwọn aráàlú ló jẹ́ kóríyá fóun tí ètò náà fi ń tẹ̀síwájú. Ìjọba tún jẹ́ kó yé ni pé ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta èèyàn ìpínlẹ̀ yìí ló ti jàǹfààní ètò oúnjẹ ọ̀fẹ́ náà látọ̀dún tó kọjá tètò yìí sì ti gbéra sọ bẹ́ẹ̀ ló ti jẹ́ ara ọ̀nà àti ṣe àgbéèdè iṣẹ́ àgbẹ̀ ṣíṣe kóríyá fáwọn ọ̀dọ́ àti dídí àrípẹ̀kẹ́ àwọn tí kò ní láwùjọ wa. Nígbà tó ń ṣíde ètò pínpín oúnjẹ ọ̀fẹ́ náà ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n irú ẹ̀ tó wáyé lórí iléeṣẹ́ àjọ tó wà fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ nínú sẹkítẹ́ríàtì ìjọba, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá sọ pé ó ti wọ ìwé ìtàn pé ètò náà ti lapa rere láyé àwọn èèyàn, bẹ́ẹ̀ ló ti ṣe ọ̀pọ̀ èèyàn tí kò rọ́wọ́ orí nípìnlẹ̀ yìí láǹfààní. Gómìnà Oyètọ́lá ní tí akọ̀wé ìjọba ọmọọba Wọlé Oyèbámíjí ṣojú fún sọ pé àgbékalẹ̀ ètò pínpín oúnjẹ ọ̀fẹ́ yìí tí wọ́n pè ní oúnjẹ ìlérí ti kún àyàn ìjọba lọ́wọ́ lórí àgbéǹde iṣẹ́ ọ̀gbìn àti ìmúpadàbọ̀sípò ètò ọrọ̀ ajé. Ó ní àfihàn pé ètò náà ń lapa rere ní ọ̀kan ọ̀jọ̀kan ẹ̀rí láti ọ̀dọ̀ àwọn aráàlú pé ìjọba ti ń kópa tó jọjú nínú ayé àwọn èèyàn rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fọ́rọ̀ ẹlẹ́kùnjẹkùn àti àkànṣe iṣẹ́ ẹnjìníà Ọlálékan Badmus sọ pé ètò oúnjẹ ìlérí náà ti ṣèrànwọ́ fáwọn ọ̀dọ́ tó jẹ́ oníṣòwò oúnjẹ tútù nípìnlẹ̀ Ọ̀ṣun.
ìlúmọ̀ọ́ká ẹlẹ́sìn àbáláyé kan olóyè Ifákáyọ̀dé Ifáníyì ti rọ àwọn ìjọba láwọn ìpínlẹ̀ yòókù lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí pé kí wọ́n ṣe àwòkọ́ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí gómìnà Adégbóyèga Oyètọ́lá fún bó ṣe kéde ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣàmì ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe. Àgbègbè àwo ti ilẹ̀ Òṣogbo olóyè Ifákáyọ̀dé Ifáníyì ló pàrọwà yìí lásìkò táwọn oníròyìn iléeṣẹ́ yìí ń tàkòtò ìbéèrè sí pé ǹjẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ làwọn èèyàn kan tó jingiri nínú ìwà pípaniṣòwò. Nígbà tó ń dáhùn olóyè Ifáníyì ṣàlàyé pé ẹ̀sìn àbáláyé tako títa ẹ̀jẹ̀ ọmọnìkejì sílẹ̀. Olùchí Àmùdá lẹ́kùnrẹ́rẹ́ àtúpalẹ̀ rẹ̀ rí látẹnu Olúwarántí Ọ̀jẹ̀wùmí. Ọdún ìṣẹ̀ṣe làwọn ẹlẹ́sìn àbáláyé máa ń ṣe láti ṣe ètùtù sáwọn alálẹ̀ pẹ̀lú ìwúre tó sì jẹ́ pé àjọyọ̀ ọdún ìṣẹ̀ṣe ni wọ́n fi máa ń kásẹ̀ ọdún yìí ńlẹ̀. Látọdún 2014 níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti máa ń kéde ìsinmi lẹ́nu iṣẹ́ fún àyájọ́ ti ìṣẹ̀ṣe láti fáwọn ẹlẹ́sìn àbáláyé láǹfààní ṣe ọdún yìí. Ọ̀kan òjọ̀kan àfihàn àṣà ló máa ń wáyé táwọn tó ń ṣàbẹ̀wò síbùdó ìfojúlóúnjẹ láwọn orílẹ̀-èdè yíká àgbáńláyé gan sì máa ń wá síbi àṣekágbá ọdún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí pàtàkì ọjọ́ náà, agbọ̀ngbọ̀n awo ti ìlú Òṣogbo olóyè Ifákáyọ̀dé Ifáníyì wòye pé ọdún ìṣẹ̀ṣe jẹ́ ọdún tó máa ń jẹ́ káwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kórajọpọ̀ ní ìṣọ̀kan láti gbàdúrà fún ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Olóyè Ifáníyì ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà nílò àdúrà nírú àkókò yìí. Ó rọ àwọn olóṣèlú láti máa ṣe àwọn ètò tí yóò lápa rere láyé àwọn èèyàn láì fi ọ̀rọ̀ ẹ̀sìn àti òṣèlú ṣe. Ó jẹ́ ọjọ́ kan ṣo tó jẹ́ pé ńlọ́pàá gbogbo wa pọ̀, kì í ṣe pé àwọn à ń ṣe ọlọ́jọ́ nílé Ifẹ̀, wọ́n ń ṣe Ṣàngó lọ́yọ̀ọ́, a ṣe Ọ̀ṣun Òṣogbo ní ọ̀sẹ̀ tó lọ. Gbogbo ọjọ́ ìṣẹ̀ṣẹ̀dẹ̀ ní ọjọ́ kan ṣo tí gbogbo àwa ẹlẹ́sìn ìbílẹ̀ káàkiri àgbáńlá ayé tó dókè òkun tá a ti yà sọ́tọ̀ tá a fi ń gbanupọ̀ gba àdúrà ṣe ètùtù fún ìlú wa, fún ìpínlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa, fún àgbáyé gan lápapọ̀. Nígbà tó ń dáhùn ìbéèrè lórí bí ìwà ìpànìyàn rúbọ ṣe wá di lemọ́lemọ́ láwùjọ wa, ó láwọn tó ń lọ́wọ́ nínú ìwà aláàbí yìí kì í ṣe àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tó ṣàlàyé pé àwọn ẹlẹ́sìn àbáláyé kì í ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Bẹ́ẹ̀ ló rọ àwọn ikọ̀ aláàbò láti rí dájú pé wọ́n fi kélé òfin gbé àwọn tó ń lọ́wọ́ nínú ìwà ọ̀daràn yìí kí wọ́n sì fi wọ́n jófin. Àwo mímọ́ ni àwo tàwa o, ẹni sẹ̀ lórí ẹ̀ láti fi dá ara wa mọ̀. Púpọ̀ àwọn tí wọ́n ń wíwàkiwà ẹ̀ tí wọ́n ń wá owó òjijì wọn ìsara wa, ìtàn bá sì gbà mú bẹ́ẹ̀ bá gbọ́n mọ́ ẹ̀yìn ròyìn náà máa rí ọkọ̀ wọn. Ẹ̀bùrẹ̀ rí ọkọ̀ ìfẹ́dàkọ̀ pé mùsùlùmí àbí ẹlẹ́sìn mi, ṣùgbọ́n kò sí ẹlẹ́sìn ìbílẹ̀ kankan torí wọ́n mọ̀ pé ìtàjẹ̀yàn sílẹ̀ ègún ni. Ó dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún bó ṣe kéde ọjọ́ ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ọgbà bẹ́ẹ̀ ló rọ àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí láti fi ti ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe àwòkọ́ṣe káwọn náà máa gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Olúwarántí Ọ̀jẹ̀wùmí fún iléeṣẹ́ OSBC. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Ọ̀ṣun ti rọ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí pé kó má ṣe gbé àkọsílẹ̀ orúkọ àwọn olùdìbò nípínlẹ̀ yìí lé àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ó sì àkìlọ́wọ́ fún ṣíṣe àmúlò ìdìbò ìjọba ìbílẹ̀ tí wọ́n ń gbèrò rẹ̀ lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nínú lẹ́tà kan tí agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú PDP ọ̀gbẹ́ni Azeem Abioye fi síta ló ti rọ àjọ INEC pé kó ta kété sídìbò ìjọba ìbílẹ̀ tájọ ó sì àìfẹ́ ṣe. Ọ̀gbẹ́ni Abioye ní balaga àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun ó sì àṣẹ ń tẹ̀síwájú láti ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ fi hàn pé àjọ ISEC ta ṣe àgẹ̀rẹ̀ sófin ìdìbò orílẹ̀-èdè yìí tọdún 2022. Agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú PDP sọ pé ọ̀rọ̀ náà ti wà níwájú ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà lóṣogbo láti lè rí dájú pé àjọ ISEC tẹ̀lé òfin ìdìbò tọdún 2022. Lọ́sẹ̀ tó kọjá lálága àjọ ISEC olóyè Ṣẹ́gun Ọládìtàn kéde pé lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún yìí ní ìdìbò ìjọba ìbílẹ̀ yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Tálága àjọ ISEC sì sọ pé ìgbésẹ̀ náà wà níbàámu pẹ̀lú òfin àjọ ISEC tọdún 2022 tí gómìnà Adégbóyèga Oyètọ́lá fọwọ́ sí.
ẹ̀wẹ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun ti ní kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party má ṣe sọ ara rẹ̀ dẹni tí yóò máa pàṣẹ fájò elétò ìdìbò ìpínlẹ̀ yìí ó sì alága ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun ọmọọba Gbóyèga Fámọdún nínú àtẹ̀jáde tí akọ̀wé ètò ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí fi síta ló ti ní ẹgbẹ́ PDP kò láṣẹ lábẹ́ òfin láti máa làlé àjọ SEC lọ́wọ́ nítorí òfin ìdìbò tó gbé iṣẹ́ wọn ró wà dìgbì. ọmọọba Fámọdún wàá mú wá sírántí àjọṣepọ̀ tó wà láàrin àjọ INEC àti OSEC wọn tó sì ní wọn kì í ṣe ohun èlò ẹnikẹ́ni. alága ẹgbẹ́ òṣèlú APC wá ṣe lálàyé pé irúfẹ́ àṣẹ bẹ́ẹ̀ látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú PDP sí INEC pé kó má ṣe gbé àkọsílẹ̀ orúkọ àwọn olùdìbò fún àjọ OSEC fétò ìdìbò ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ yìí kò bófin mu rárá tí kò sì jẹ́ ìtẹ́wọ́gbà. alàgbà Joshua jìnnà tí agboolé balógun nílùú òkè lárọ̀gún níjọba ìbílẹ̀ ìfẹ́dayọ̀ ti jáde láyé lẹ́ni ọdún mọ́kàndínláàádọ́rùn-ún. àtẹ̀jáde tí ọ̀kan lára ibi olóògbé ọ̀gbẹ́ni Dóṣù Adédayọ̀ fi síta jẹ́ kó yé ni pé ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá ní pa Ọ̀ṣúnjìnnà kí ayé pódìgbò ṣe lámì ìtọ́ nídìí ètò ẹ̀kọ́ lolóògbé náà nígbà ayé rẹ̀ tó sì ti fìgbà kan rí jẹ́ olùkọ́ tó yanrantí láwọn ilé ẹ̀kọ́ káàkiri nínú èyí tá a ti rí Adventist Grammar School Ẹ̀dẹ̀ àti Èjìgbò Baptist High School Èjìgbò. ẹ̀wẹ̀ alàgbà Joshua Ọ̀ṣúndínà lọ̀gá àgbà àkọ́kọ́ ní ilé ẹ̀kọ́ òkè lárọ̀gún Grammar School tó sì ṣe iṣẹ́ yìí fọ́pọ̀ ọdún kó tó kọjá sílé ẹ̀kọ́ òkè lárọ̀gún community bẹ́ẹ̀ ló jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde tó tún padà di ọ̀gá ilé ẹ̀kọ́ ọ̀hún pẹ̀lú bó ṣe mọ́rọ̀ ètò ẹ̀kọ́ ilé lọ́kùnkúndùn tó sì fi àpẹẹrẹ tó ṣeé ṣe àwòkọ́ṣe lélẹ̀. Pa Ọ̀ṣúndínà fẹ̀yìntì ní ilé ẹ̀kọ́ Òròlú High School Àgùnbẹ́ Iléwò Òṣogbo lẹ́yìn tó ti lo ọdún 35 lẹ́nu iṣẹ́. alàgbà Àgbọ́ládé Ọ̀ṣúndínà fi aya díákọ́nì obìnrin Rachel Àríkẹ́ Ọ̀ṣúndínà sáyé lọ pẹ̀lú àwọn ọmọ àtọmọ ọmọ. kò ní jùbà lọ́rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti àkókò yìí ẹ tún darapọ̀ mọ́ wa láago 5 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn ìròyìn ìrọ̀lẹ́ wá sójú ìwòran yín títí ìgbà náà ẹ kú kalẹ̀. ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dàdọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dàdọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi àfọwọ́fà ló pọnú ṣẹlẹ̀ oníyàlé àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa ibi òní kan wá ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́ ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́